àti sọ́ọ́lì àti wàkíkì. Àwọn ní ọ̀bàjà ṣùgbọ́n àlejò ti wá gbalẹ̀ lọ́wọ́ onílé. Wọ́n tó bá ń gbé lálàáfíà pẹ̀lú wa kò séwu. Ṣùgbọ́n wọ́n tó bá ní ìwọ́n fẹ́ mọ jí agbé ẹgbẹ́ mọ ọwọ́ àpẹ ìlú wa ní. Ìjọba òdìgbò wọ́n fi dá lójú o. Omi dá gbogbo èèyàn ọmọ Yorùbá lójú. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kò séwu mọ́. Ó fọlọ́ búra kò séwu mọ́. Sẹ́rí ọmọ kú ẹgbẹ́ eléyìí tí a bẹ̀rẹ̀ ní òní agbára ọlọ́ọ̀lágbára tó nílẹ̀ Yorùbá kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan láti lé gbogbo Fúlàní.